Àbẹ̀nídé olóhùn orí. Àbẹ̀nídé olóhùn orí o. Ẹ̀bà wọlé èrè ẹ̀fà bẹ̀ní sí o. Èmi Àbẹ̀ní wọn kì í nà mí. Ọkùnrin kàkàkà ọkùnrin kàkàkà ẹbìtì tí ò lè pàgbé gúnugún ní palú ààrẹ. Èmi tí mo gbàdúrà pé Ọlọ́run ti gbé mi débi rere, ogun obìnrin tó wá fẹ́ wọlé tọ̀ mí. Lákúnlé, I love you. Ṣé kò ṣàlàyé fọ́gá ẹ̀ pé òun ti níyàwó tóun fẹ́ fẹ́ ni? Bí mi gan ṣe bí nìyẹn pé ṣé o sọ fún ọ̀gá ẹ̀ pé o ti níyàwó tó fẹ́ fẹ́? Èéfín ni mí o, bẹ́ẹ̀ yóò bá já wọn kì í rùn.